Ìwé tẹ́lẹ̀ dẹ̀ bá lákẹ́ sẹ́ni kí mọ́ wọ́n bí mo ṣe wí wọ́n mú mi sẹ́mi ní mọ́ta. Àwọn òun ló dùn kúrò díẹ̀ bá lákẹ́ wọ́n kò kí ara fún mọ́ta. Ẹ̀yin gòkè olúwo nílé ẹ̀ bá bẹ̀ yín. Ọ̀ wọ́n lè buriburi kó ọ̀rẹ́ ta méjì kó mọ jara wọn níyàn láíláí bí kan bá ṣe wí.